ìwẹ̀, lọ wẹ̀. Nísìn, lọ wẹ̀ nísinsìn. Mò ń wẹ̀, ò ń wẹ̀, à ń wẹ̀. Ẹnu, imú, ojú, etí. Gbóòórùn, mò ń fi imú gbóòórùn. Mò ń fi ojú ríran. Mò ń fi ẹnu sọ̀rọ̀. Mò ń fi ẹnu jẹun. Mò ń fi etí gbọ́ràn. Wá, wá ń bí. Mò ń dá wẹ̀, a jọ ń wẹ̀, gbogbo wa jọ ń wẹ̀. Mò ń fọ ojú mi. Mò ń fọ ọwọ́ mi. Ò ń fọ ọwọ́ ẹ. Gbogbo wa ń fọ ọwọ́ wa. Òkìkí, wá ń bí. Súnmọ́ bí. Kí lẹ̀ ń ṣe? Mò ń gbóòórùn ẹ̀ ni. Kí ló dé tẹ́ ṣe ń gbóòórùn mi? Mo fẹ́ mọ̀ bóyá o ti wẹ̀. Rárá mi ò tí wẹ̀. Kí ló dé? Ó yá, lọ wẹ̀ nísìn.